Ẹ káàárọ̀, àkójúmọ́. Nínú ọ̀sẹ̀ tuntun tí a mú yìí, èmi àti ẹ̀yin, àní pàdé alágbèédá, àní pàdé alákòóbá, alákòóbá kò ní pàdé wa. Gbogbo ohun tí a bá dáwọ́lé, á yọrí sí rere. Ọ̀yẹ́ kì í là, kójúmọ́ má là. Ọ̀yẹ́rẹ́ òun ló mọ́ wa lónìí. Èmi àti ẹ̀yin, ire àti àánú ni ó máa tẹ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Gbogbo àdáwọ́lé wa nínú ọ̀sẹ̀ tuntun yìí àti gbogbo ọjọ́ ayé wa àṣeyọrí ni. Ìdáwọ́lé wa yọrí sí rere. Gbogbo ohun tí à ń fẹ́ á jẹ́ ìtẹ́wọ́gbà fún wa. Àní ròkú wọlé, bẹ́ẹ̀ ni àní ròkú jáde. Àní gbègbèjáyà, bẹ́ẹ̀ ni àdẹ̀ ní gbàgbèjáyà. Àní yóò ṣínà fún wa. Ayọ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Nínú ohun gbogbo tí a bá wá ń ṣe wàyí o, ẹ jẹ́ ká